aṣògo aṣògo aṣògùyè. A kí gbogbo àwọn ọdẹ ìjọba ìbílẹ̀ Ìdó pé a kú oríire. A lọ sí oko ọdẹ Ògún tá a bọ̀ ní ọ̀la níjọba ìbílẹ̀ Ìdó. Ọlọ́run dẹ̀ ṣe yanu, a lọ láyọ̀ a bọ̀ láyọ̀. A rí àwọn olóọdẹ ń bì, olóọdẹ Òkèládé Ọ̀kẹ́, olóọdẹ Arárọ̀, a rí olóọdẹ Adéṣiyan, olóọdẹ Adéṣiyan nìyẹn. Olórí ọdẹ Abókèdè, a rí wọn náà nù Sẹ̀míù. Lágbára Ọlọ́run àrìnyè láàmọ́rin o. Aṣojú wọ́n ní aṣojú gbogbo ọdẹ ìjọba ìbílẹ̀ Ìdó, àwọn tí akọgun Bàkátàrì, Aríbalógun Òkèládé Ọ̀kẹ́. Ẹjọ́ àwọn olóyè tàbá túmọ̀ ń bí kí wọ́n dárúkọ wọn o. Ẹjọ́ wọ́n ní ọ̀tún ọlọ́dẹ Arárọ̀ wọn náà wà ń bí báyìí. Àwọn olóyè tó bá tó kù, Balógun, ọ̀tún Balógun, àwọn náà wà ń bí agbára Ọlọ́run. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsoròmorò ní sọ́ra òṣùṣùmọ́sù o. Alágbára Ọlọ́run àwa tá a péjú sọdún ọdún yìí náà láti ṣe tẹ̀mí. Ní pẹ̀dín o, tá a bá ń lọ sóko ní síta o. Ẹran láàmú pa àwọn àgàlà ni ẹni tí ó bá dá gàlà mọ̀, ẹtu nìyẹn ẹni tí ó bá dẹ́tu mọ̀, nìyẹn ṣe ti rí báyìí. Agbára Ọlọ́run kí àwọn ìjọba náà kí wọ́n ran ọdẹ lọ́wọ́ o, kí wọ́n ran ọdẹ lọ́wọ́. Àwọn ìbọn tá à ń lò àwọn ò fi pààyàn, àwa fi ń dáàbò bò lú ni. Ẹran tá a fi ń pa rèé o, ṣe ti rí báyìí. Ọdẹ làwa o, a sì ní àmì ìdánimọ̀, a ní ID card wa lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ó ṣe é aṣògùn o.